gbogbo tọ́lọ́wọ́n bá ṣe fún wa ìsídà kó jẹ́ wípé ó fi bless wa ni àbó fi gbìdánwò wa kódà gbogbo tó fi bless wa ta gbogboyá ọlọ́run ọba ó máa ṣe fún wa lágbára ọlọ́run ọba á padà rojọ́ nítorí pé ọlọ́run ọba ò ní fúnyàn ní nǹkan àbí kéèyàn rí nǹkan kọ́lọ́run ọba má béèrè pé báwo ló ṣe rí ọlọ́run ọba bí wá báwo la ṣe rí á tún wá bí wá báwo la iná ibo la lò sí ló fi jẹ́ pé níjọ́ tá a bá kú tán tá a bá dọ́dọ̀ ọlọ́run ọba ọlọ́run ní ọlọ́run á bo ẹnu wa wọ́n ní létí àyà ẹ ṣeun al-yawma nakhtimu ala afwahihim wa tukallimuna aydihim wa tashhadu arjuluhum bima kanu yaksibun. ọlọ́run ní dájúdájú tó bá dọjọ́ náà nakhtimu ala afwahihim gbogbo ẹnu tí mo fi ń sọ̀rọ̀ yìí tí wọ́n náà fi ń sọ̀rọ̀ nakhtimu ala afwahihim. ìjọta ń bẹnu oyún tó yín bá wà ní stage kan ṣàmá ń retí ṣàmá ń rí mú tàbá lọ ṣe scan a ń rí bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bá ṣe di ẹnu wa pa tó bá dọjọ́ náà wa tukallimuna aydihim ọwọ́ wa ni ó wà máa sọ̀rọ̀ ọwọ́ láà máa júwèé a sọ pé aláàjì níjọ́ kan báyìí wọ́n lọ gba rìbá báyìí wọ́n ná owó kan tí ó dá àwọn fọwọ́ wọn ṣe ìbàjẹ́ kan báyìí wátẹ̀ ṣe àdúrà àrùjọ ẹsẹ̀ wa tọ́lọ̀wọ́n bá fún wa ẹsẹ̀ àtú òfófó tó bá dọjọ́ náà ẹsẹ̀ àṣì àmẹ́bọ̀ wa a sọ pé kódà hòtẹ́ẹ̀lì ló ti jáde ń jọ náà kódà ọjọ́ wà mẹ́ wọ́n jọ plan ìbọn ìmá pa ẹni ẹni ẹsẹ̀ rìn débẹ̀ bí a palọ̀ kódà tó bá dọjọ́ náà ẹsẹ̀ wá sọ táìmù tó máa ń lọ táìmù tó ń bọ́ta so nídìí eléyìí gbogbo tọ́lọ̀wọ̀n bá fún wa lásìkí ni àbí gbogbo ètò bó bá ṣe ṣègbésí ayé wa àfi ká dá padà sọ́dọ̀ ẹ̀ torí ìyẹn la Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìyẹn lọ́wọ́n bá kọ níjọ́ tọ́lọ́wọ́n bá fẹ́ sọ fún Ànábì pé àwọn iṣẹ́ tá a gbé fún ẹ àti gbà á iṣẹ́ tá a ní tá a rán ẹ ó ti jẹ́ àwọn Ọlọ́run bá ti fàlùbáríkà sí ìjọ náà kí lọ́lọ́run bá sọ fún ó ní fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana ghafura. àránṣẹ́ tọ́lọ́run bá ṣe fún wa iza ja'a nasrullahi wal fathu Alhaji wa Abdul Kabir bí àránṣẹ́ Ọlọ́run ọba bó bá dé bí ìṣípayá Ọlọ́run ọba bá dé alájà wa Tawakalitu bí àránṣẹ́ Ọlọ́run ọba bá dé iza ja'a nasrullahi wal fathu àwọn tí wọ́n ti rò pé ẹ̀ ní débi tẹ́ délé ní tí fàtí Ọlọ́run ọba bá dé tọ́lọ́run ọba yọyín tí wọ́n máa kàyín mọ́ àǹkò tí wọ́n lè dá yín pé èèyàn rẹ̀ Alhaji Abdul Kabir Alhaja Tawakalitu níjọ́ tó bá ti di wípé wọ́n wá àtàṣì orí orúkọ oríire mọ́ orúkọ wa iza ja'a nasrullahi wal fathu ìgbà náà ní tẹ́ máa rí ọ̀háìtà náà sẹ̀rí kùrú náà fi yí ní láyé àfúwájá gbogbo ẹn tó ti bá yí ṣọ̀tá lánàá gbogbo ọ̀háìtà náà sẹ̀rí kùrú náà fi yí ní láyé àfúwájá wọ́n fẹ́ mú yín lọ́rẹ̀ o wọ́n á ṣe kí ni wọ́n á fẹ́ mú yín lọ́rẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe ìjọ tí àsìkí bá dé ìjọ tí dáadáa bá dé sí wa ìjọ yẹn láwọn èèyàn wọ́n á ṣùgbà wa má yàyọ̀ pọ̀ rárá má rò pé Ọlọ́run bá tẹ́lẹ̀ fún ẹ má lọ believe pé ìwọ nìkan ìwọ náà ní gbogbo ẹ̀ nítorí Ọlọ́run bá sọ fún Ànábì mú sọ fún ẹ̀yọ́ ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja ẹn tó jẹ́ pé tó bá pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ á ní wàhálẹ̀ pọ̀ òun gbọ́gbọ́ ló máa flash yẹ Allahu Akbar
ẹni tó yẹ pé tó bá kọjá ládùúgbò tẹ́lẹ̀ kò ní kí ẹ adi pé alájà kódà mo kí yín lánàá níbi báyìí báyìí nígbà tẹ́ ń kọjá lọ báyìí ẹ wọṣọ owó tún máa sọ kọ́lù àjọ tó ẹ wọṣọ white pẹ̀lú fìlà white àti bàtà blue. níjọ́ tá a bá ti jẹ́ èèyàn láyé àríwá o àwa ló wá kù sí lọ́wọ́ ká máa dá padà sọ́dọ̀ ọlọ́run ọba. kí lọ́lọ́run wá sọ fún nẹ́bì àṣẹ bí hamudi lọ bí káàrà wá sẹ́gi fi ìlú ìnáwó káàrà tàwà. kò sí ẹni náà lé ayé yìí tí ọlọ́run ọba ṣe oríire fún tí ò ní sọ pàpọ̀. lọ́lọ́run ọba wá fún wa ní guideline tí ìpàkọ́ wa dáa fẹ́ sọ yẹn ká fi balance ó ní sẹ́ bí ẹ ṣe àfọ̀mọ́ fún ọlọ́run ọba bí hamudi rọ̀bíkà wá gé wẹ́wẹ́wẹ́ tó bá fẹ́ tú àyà sẹ́ bí ṣe àfọ̀mọ́ fún ọlọ́run ọba pé gbogbo tí mo ní ọlọ́run ọba lónìí àti tóbi ọlọ́run ọba hamdu dúpẹ́ fún ọlọ́run ọba wá stẹ̀gì fírìlù wá ọlọ́run ọba lálàforíjì innahu kana tawwaba. tẹ́ bá ti ṣe gbogbo ilé gbogbo tó kù á máa rọ̀ fún yín ìtọ́lọ́wọ́n ọba ṣe fún yín yóò máa pọ̀ sí èyí tẹ́ tí ìbèrè yóò lọ ṣe fún yín kò wá ní ṣe gbogbo ilé ìtọ́kọ́ tún wá gé ẹ̀mí yín kú wá tún wá fún yín lẹ́mí gígùn tẹ́ fi lò gbogbo ilé tí a sọ yìí ọlọ́run kó má ṣe ní ìbálẹ́jọ́ lákàtún fún wa o ẹ̀yin tẹ́ gbọ́ ọlọ́run kó jẹ́ ìmúlò àwọn tá a sọ náà ọlọ́run má jẹ́ àkàn máa sọ lásán ọlọ́run tí ó wúlò fún wa wala la hawla wala quwwata ọ̀rà bismillahi fatiha bismillahi rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-siratal mustaqima siratal ladhina an'amta alayhim